GHS 42. Father, we bless your name this very day. Bàbá wa fi ìbùkún fún orúkọ yín lọ́jọ́ òní. We praise you because of your word, A fi ìyìn fún yín nítorí ọ̀rọ̀ which you always give us in wisdom and in Tí love, ẹ̀ ń fún wa nínú ọgbọ́n àti ìfẹ́ yín. which you give us so that you can prepare us for Tí heaven. ẹ̀ ń fún wa kẹ́ bá lè pèsè wa sílẹ̀ fún We are ọ̀run. praying that this very day, what we share from the word of God will be of benefit to every one of us in Jesus' À ń name. gbàdúrà yìí pé ohun tí a ó ṣe alábàápín nínú ọ̀rọ̀ yín lónìí yóò ṣe olúkúlùkù wa níre ní orúkọ Jésù. Guide us into the rivers of living water in your word. Ẹ tọ́ wa sínú odò omi ìyè nínú ọ̀rọ̀ Refresh yín. us, Ẹ tù wá lára. enlighten us, Ẹ sì wà ní teach ìyè us, and train us in the way we ought to Ẹ kọ́ go. wa kí ẹ sì tọ́ wa ní ọ̀nà tó yẹ fún wa láti rìn. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ìgbéyàwó jẹ́ ìgbékalẹ̀ Ọlọ́run fúnra rẹ̀. And God has so much for us in the word of God Ọlọ́run sì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa nínú ọ̀rọ̀ to Ọlọ́run. make marriage a glorious possibility. Láti lè jẹ́ kí ìgbéyàwó jẹ́ ìlógo tó ṣeé ṣe. And yet human beings have made it something bad and negative, something that, makes you to suffer. Síbẹ̀ ènìyàn ti sọ di nǹkan ìbàjẹ́, nǹkan tí yóò mú kí inú ènìyàn ó bàjẹ́ kí èèyàn ti máa jìyà. Instead of the many promises and privileges we have in the Bible concerning marriage and the family, the source or the essence or the center of marriage with many people is just their problems. Dípò àwọn lílèṣe àti àwọn ìbùkún àti àwọn ìlérí ọ̀pọ̀lọpọ̀ tó yí ìgbéyàwó ká tó yẹ fún wa láti rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n wàhálà àti ìpọ́njú àti làásìgbò ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí. And today we're talking on a major problem in marriage. Lónìí a ṣe ń sọ̀rọ̀ nípa ìṣòro kan tí
tí ó lágbára lọ́pọ̀lọpọ̀ nínú ìgbéyàwó. When a man and a woman come together in matrimony, in wedlock or marriage, nígbà tí ọkùnrin àti obìnrin kan tí wọ́n bá ti di ọkọ àti aya nínú ìgbéyàwó. there are many things that bring problems into the marriage. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń mú wàhálà wá sínú ìgbéyàwó. But the number one, ṣùgbọ́n èyí èkìní the central problem ìṣòro tí ó ga jùlọ is níbẹ̀ how to deal with money. òun náà ni bí a ṣe ń bójútó owó. And so this morning we're looking at the message, money and marriage. nítorí náà ní àárọ̀ yìí à ń ṣe àyẹ̀wò ìwàásù tó dúró lórí owó àti ìgbéyàwó. It can be a blessing if we have money, ó lè jẹ́ ìbùkún bí a bá lówó. and yet it can be something that is not blessed but something very harmful if we don't know what to do with the money. síbẹ̀ ó lè jẹ́ nǹkan tí kò mú ìbùkún lọ́wọ́ ṣùgbọ́n nǹkan tí ó léwu bí a bá lówó náà ṣùgbọ́n bí a kò bá bí a lè Many fi àti things náà. cause problems in families in relation to money. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ń fa wàhálà sínú ẹbí nítorí owó. One, it could be because of an ambition on the side of the man or the woman to accumulate wealth. ìkíní ó lè jẹ́ ìlépa ní ìhà ti ọkùnrin tàbí ti obìnrin láti kó ọrọ̀ jọ. So the man is always outside working and, robbing the family of fellowship and love and time and affection because he's always outside looking for money. He has an ambition to accumulate very much. nítorí náà ọkùnrin yóò lè wà lóde kó jẹ́ pé kò ní àkókò kò ní ìfẹ́ kò ní wákàtí kankan láti lò láti ní ìdàpọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ àti àwọn ọmọ nínú ilé ṣùgbọ́n nítorí pé ó ní ìlépa láti kó ọrọ̀ jọ yóò wà lóde yóò sì máa lépa owó. Number two, it may be because of pressure from other people just for him to have more and more and more. èkejì ó lè jẹ́ ìyọlẹ́nu láti ọ̀dọ̀ àwọn ẹlòmíràn kí ó bá lè máa ní sí kó máa ní sí kó sáà máa ní sí ṣá. Number three, what sometimes causes problem in families is because there is envy, because the man wants to live the lifestyle of a Mr. Smith or Mr. Joe somewhere. ohun tó tún máa ń fa ohun kẹta tó tún máa ń fa wàhálà tàbí ìyọnu nínú ẹbí òun náà ni pé ó lè jẹ́ pé ọkùnrin òun fẹ́ gbé ìgbésí ayé rẹ̀ bíi ti ọ̀gbẹ́ni lágbájá tàbí ọ̀gbẹ́ni làkàṣègbè. Or it is a woman that is always looking at another woman and she wants to spend money like they are spending money. tàbí obìnrin ni ó ń wo obìnrin mìíràn tí òun sì fẹ́ máa náwó bí àwọn pẹ̀lú ti náwó. In Psalm 73 verses 2 and 3. nínú orin dáfídì orí kẹtàléní àádọ́rin ẹsẹ̀ ìkejì àti ìkẹta. Psalm 73 verses 2 and 3. orin dáfídì orí kẹtàléláàádọ́rin ẹsẹ̀ ìkejì But àti as ìkẹta. for me, my feet were almost gone, my steps were well nigh slipped, for I was envious at the foolish when I saw the prosperity of the wicked. ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni ẹsẹ̀ mi fẹ́rẹ̀ yẹ̀ tán ìrìn mi sì fẹ́rẹ̀ yọ tán nítorí tí èmi ṣe ìlara sí àwọn aṣeféfé nígbà tí mo rí àlàáfíà àwọn ènìyàn búburú. And so it brings problems to the family when we do not just sit down together and discuss how we want to plan and budget and spend money, but we're always looking at another family to lead us in the way we ought to spend money. nítorí náà ó máa mú wàhálà àti ìṣòro wá sínú ẹbí nígbà tí a kò bá jọ jókòó kí a jọ jíròrò kí a sì jọ gbèrò papọ̀ bí nǹkan tí a ó ṣe nípa owó àti bí a ó ṣe náà nígbà tó bá jẹ́ pé ẹbí mìíràn là ń wò bí wọ́n ṣe náwó àti bí wọ́n ṣe ń ṣe nǹkan. Another reason for problems in money management or money finance management in the family is because of pride. ohun mìíràn tó tún máa ń fa wàhálà àti ìṣòro nínú ẹbí òun náà ni nípa ti ètò ìṣúná owó ẹbí òun náà ni ìgbéraga. The desire to feel bigger than everybody around. láti lè máa fẹ́ láti máa fẹ̀ ju àwọn tó wà láyìíká lọ. And in Proverbs chapter 16, nínú ìwé òwe orí kẹrìndínlógún. we're told in verse 5, a sọ fún wa nínú ẹsẹ̀ ìkarùn-ún. everyone that is proud in heart is an abomination to the Lord. olúkúlùkù ènìyàn tí ó gbéraga lé àyà ìríra ni lójú olúwa. Though hand join in hand, they shall not be unpunished. bí a tilẹ̀ fi ọwọ́ so ọwọ́ kì yóò wà láì jìyà. Verse 18, pride goeth before destruction, and an haughty spirit before a fall. ẹsẹ̀ ìkejìdínlógún ìgbéraga ní í ṣáájú ìparun agídí ọkàn ní í ṣáájú ìṣubú. Verse 19, better it is to be of an humble spirit with the lowly than to divide the spoil with the proud. ẹsẹ̀ ìkọkàndínlógún ó sàn láti ṣe onírẹ̀lẹ̀ ọkàn pẹ̀lú àwọn tálákà ju àti bá àwọn agbéraga pín ìkógun. I told you that problems come into marriage on the money spending because of one ambition to accumulate. mo ti sọ fún yín pé owó máa mú wàhálà wá sínú ẹbí nígbà mìíràn ìkíní nítorí ìlépa láti fẹ́ kó Two, ọ̀rọ̀ jọ. because of pressure to keep on having more, there is a possessive attitude on the family. èkejì ìyọlẹ́nu látòde wípé kí èèyàn kí ó lè máa ní sí eléyìí mú wàhálà wá sínú Three, ẹbí. because of envy, wanting to be like the other family. ẹ̀kẹta nítorí ìlara mò ń fẹ́ dàbí
dàbí ẹbí lágbájá. 4, because of pride, wanting to feel bigger than everybody around. ẹ̀kẹrin nítorí ìgbéraga mo ń sàn fẹ́ fẹ̀ ju àwọn èèyàn tó yí mi ká. Spending lavishly only to make yourself feel big. kí èèyàn sá máa náwó sá láti fẹ́ fi ara rẹ̀ hàn wípé òun jẹ́ ẹni tó tóbi. Number 5, because of fear of the future. ẹ̀karùn-ún nítorí ẹ̀rù ọjọ́ ọ̀la. People are concerned to save for the future, and they are not spending for today. àwọn ènìyàn wá sì fẹ́ máa kó owó jọ fún ọjọ́ ọ̀la wọn kò sì kówó jọ fún ọjọ́ òní. The man is, desirous so that in my old age I will have money, and he's not spending so that he will live till old age. ọkùnrin yóò sì máa ṣàníyàn yóò fẹ́ máa láti máa kó owó jọ nítorí ọjọ́ ogbó rẹ̀ ṣùgbọ́n kò sì ní ṣàníyàn tó kówó jọ fún ọjọ́ òní. Number 6, we have problems because there is a basic fundamental disagreement between the husband and the wife on how the money in the family ought to be spent. ẹ̀kẹfà nítorí pé èdè àìyedè àti àìfohùnṣọ̀kan láàrin ọkọ àti aya nípa bí wọn ó ṣe náwó ń bẹ láàrin wọn. They have different perspectives about money. bí wọ́n ṣe ń wo owó yàtọ̀ síra wọn. Different sets of priorities in the family. bí àwọn nǹkan tí ó gbé tó ga nínú ọkàn wọn yàtọ̀ nínú ẹbí náà. Different interests in the family. àwọn nǹkan tí wọ́n ń fẹ́ ó yàtọ̀ sí ara wọn. And therefore they have different ideas on where the money ought to go. nítorí náà wọ́n ní èrò tó yàtọ̀ nípa ibi tó yẹ kí owó náà lọ. And because of that, there's always a disagreement and argument on how money should be spent in the family. nítorí náà ìjà àti èdè àìyedè yóò máa wà nípa bí wọ́n ó ṣe ná owó náà nínú ẹbí. Number 7, the reason why we have problems in the family concerning money. èkejì èrèdí tí a fi ní ìṣòro nípa owó nínú ẹbí. Selfishness. ìmọ̀tara ẹni nìkan. Caring for self and buying things for self without considering other members of the family. títọ́jú ara ẹni nìkan ríra nǹkan fún ara ẹni nìkan láì tọ́jú àwọn yòókù nínú ẹbí náà. Number 8, overindulgence and covetousness. ẹ̀kẹjọ kíyàn máa kí ara rẹ̀ kọjá bó ṣe yẹ àti kí ènìyàn máa ṣojú kòkòrò. Spending money on things that don't have any lasting value on the family. kíyàn máa náwó lérí àwọn nǹkan tí kò ní pẹ́ lọ títí lórí ẹbí náà. Expensive entertainment. kí ènìyàn máa ṣàlejò tó ga ju agbára lọ. Only to impress people when he is not impressing his wife and children, not spending on them. láti lè máa mú orí àwọn ènìyàn yá ṣùgbọ́n kí ó máa mú orí àwọn ọmọ àti ìyàwó rẹ̀ yá. In Proverbs chapter 21 verse 17, nínú ìwé òwe orí kọkànlélógún ẹsẹ̀ ìkẹtàdínlógún. we're told this, and it's a word of caution, a word of warning, a sì sọ eléyìí fún wa eléyìí sì jẹ́ ọ̀rọ̀ ìsúnrakì àti ọ̀rọ̀ ìkìlọ̀. that you're spending your family after you've giving your tithes and your offering to God. Your family is number 1. wípé lẹ́yìn ìgbà tí o bá ti san ìdámẹ́wàá àti ọrẹ rẹ wípé ẹbí rẹ ni tó ní igbá And in kìíní. Proverbs chapter 21 verse 17, he that loveth pleasure shall be a poor man. òwe orí kọkànlélógún ẹsẹ̀ ìkẹtàdínlógún ẹni tó bá fẹ́ afẹ́ yóò di tálákà. He that loveth wine and oil shall not be rich. ẹni tí ó fẹ́ ọtí wáìnì pẹ̀lú òróró kò lè lọ́rọ̀. And so you see, these problems are caused in families. nítorí náà àwọn ìṣòro wọ̀nyí ó ń bẹ ní owó ń fà nínú ẹbí. I still have more reasons to give you why we have problems in our family on spending. mo tún ní àwọn èrèdí mìíràn tí mo ní láti sọ fún àmì bí ètò ìnáwó bí ó ṣe ń fa wàhálà nínú ẹbí. Number 9, the reason we have problems in spending is because of what we call impulsive buying on emotion. èrèdí mìíràn tó tún jẹ́ ìkẹsàn tí àwọn ẹbí fi ní wàhálà nípa ìnáwó òun náà ni pé kí ẹ̀kan máa ra nǹkan kan tí ó bá fà á mọ́ra lásán. Buy now and think later. kí èèyàn rà á tán kó tún ṣẹ̀ wá máa ronú lé lórí. You don't think at all before the buying. o rò ó kí o tó rà. No plan, no budget. kò sí ìgbèrò rárá kò sí You just put money in your pocket. wàá kàn tọwọ́ bà kù. And then you are going outside. wàá fowó sáàkù wàá Then you tẹ̀lé see jáde. something. wàá rí nǹkan kan Your níta. emotions rise up. ìmọ̀lára rẹ̀ dìde. And you feel, I must get that thing. nígbà tí ìrúsókè dìde mo gbọ́dọ̀ ra nǹkan You yìí. buy now and think later. That's what we call impulsive buying. wàá rà nísinsìnyí wàá máa ronú nígbà tó yá. Number 10, the reason we have problems with money in the family. èrèdí kẹwàá tí a fi ní ìṣòro pẹ̀lú owó nínú ẹbí. Shaky and shady investments. kí èèyàn máa kówó rẹ̀ lérí àwọn nǹkan tí kò fẹsẹ̀ múlẹ̀. You've seen a program, a project of getting rich quick. o ti rí ọ̀nà tí ènìyàn lè fi tètè lówó. When a friend comes to you and he says, if we take that business and we do it, you'll get money in 1 year. ọ̀rẹ́ rẹ̀ kan wá tọ̀ wá ní bí a bá lè dá owó sínú òwò yìí láàrin ọdún kan ó lówó And yanturu. so all your money, you invest it upon something that will not bring any result out. nítorí náà gbogbo owó tí oníwà wá dà lérí àwọn nǹkan tí kò ní mú àbáyọrí kankan jáde. They don't pay off. That is, they are not profitable at all. wọn ò lérè rárá. And the reason you have lost your money that way is because you do it now and then you are thinking later of the consequences. èrèdí tí o sì fi ń pàdánù owó rẹ lọ́nà yìí òun ni pé nígbà tó bá ṣe é tán níwà tó ń ṣẹ̀ wá máa ronú nípa àbáyọrí. See in Proverbs chapter 28, nínú ìwé òwe orí kejìdínlọ́gbọ̀n verse 20. ẹsẹ̀ ogún. A faithful man shall abound with blessings, but he that maketh haste to be rich
shall not be innocent. olóòótọ́ ènìyàn yóò pọ̀ fún ìbùkún ṣùgbọ́n ẹni tí ó kánjú láti là kì yóò ṣe aláìjìyà. Verse 22. ẹsẹ̀ kejìlélógún. He that hasteth to be rich has an evil eye, and considereth not that poverty shall come upon him. ẹni tí ó kánjú àti là ó lé ojú ìlara kò sì rò pé òṣì ń bọ̀ wá ta òun. Reason number 11 why we have problems in families on money. èrèdí kẹwàá tí a fi ní ìṣòro nínú ẹbí nítorí owó. Materialistic love, having love for material things that may not be useful at all to the family. ìfẹ́ láti kó àwọn ohun ìníjọ tí ó jẹ́ pé kò lè wúlò fún ẹbí. You don't think of the value and the use of the thing you are buying. ó ronú nípa pàtàkì àti ìlò nǹkan náà tí òun kówó lé You just spend money on them, put money on them without thinking of the essential things the family would need. wàá kàn máa kówó lé àwọn nǹkan wọ̀nyí lórí lásán láì ronú nípa àwọn nǹkan tó ṣe pàtàkì gan tí ẹbí nílò. Number 12, we call it unwise purchase. ìkejìlá à ń pè ní rírà pẹ̀lú ìwà òmùgọ̀. Look at me here. wò mí nìyí. You see, advertisers, they are taught to get money out of your pocket. àwọn tí wọ́n máa ń ṣe ìpolongo àti kọ́ wọn bí wọ́n ó ṣe máa gba owó lápò rẹ̀. You see those billboards on the road, whenever you are going on the way, you see a large signboard. àwọn àkọlé ìpolongo tí ó máa rí níta nígbà tó bá lọ lọ́nà ni tí wọ́n máa ń kọ́ àwọn nǹkan sí. The writers have studied psychology. àwọn tí wọ́n ń kọ́ nǹkan yìí wọ́n ti kọ́ nípa bí èèyàn ṣe They have studied how to influence the mind of man to take a decision which they want, not a decision that will profit you. wọ́n ti kọ́ nípa bí wọ́n ó ṣe mú ìpinnu tí wọ́n ń fẹ́ yọ láti inú ọ̀kẹ́dẹ̀ kì í ṣe ìpinnu tí wọ́n gan. When you read those billboards, nígbà tó bá ka àwọn àkọlé wọ̀nyí. there will be something within you to tell you, go and buy that thing. nǹkan kan yóò wà nínú rẹ̀ tí yóò rú sókè pé lọ ra nǹkan yìí. Unwise purchase. kí èèyàn máa ra nǹkan pẹ̀lú Do you know something? When you go to the Kingsway or to Chalarams or any shop, ǹjẹ́ o mọ̀ pé nígbà tó bá lọ sí Kingsway tàbí Cheras tàbí ilé ìtajà kan. understand that those people are trained in getting money out of your jẹ́ pocket. kó yọ wípé a ti kó àwọn ènìyàn wọ̀nyí nípa bí wọ́n ṣe máa gba owó lápò rẹ̀. In the arrangement of the things they have in the shop to attract your nípa attention. bí wọ́n ṣe to àwọn nǹkan tí wọ́n ní ní ṣọ́ọ̀bù wọn kí ó bàa lè fà ọ́ mọ́ra. When you get into the shop, nígbà tó bá dé ṣọ́ọ̀bù yìí. especially a ní supermarket. pàtàkì jùlọ ní ibi ilé ìtajà ńlá. Now you bought the things you really need, the things you really want. wàá ra àwọn nǹkan gan tí o fẹ́ àwọn nǹkan tí o nílò. And you when you put those things in the tray, nígbà tó bá sì kó àwọn nǹkan wọ̀nyí jọ. and you are coming nígbà tó bá sì mọ̀. very near where the cashier is to pay your money, lẹ́gbẹ̀ẹ́ ibi tí ẹni tí wàá sanwó fún wà. they arrange some other things there wọ́n á tún kó àwọn nǹkan mìíràn jọ in a síbẹ̀. very nice way. lọ́nà tí ó dára. Things that you really don't need, àwọn nǹkan gan tó tilẹ̀ but the fẹ́. arrangement is so attractive wọ́n mú wọn ṣe tò wọ́n jọ ó fani mọ́ra. because they have used the psychology of selling. nítorí pé wọ́n ti lo ìmọ̀ ìjìnlẹ̀ tí You sáà say, ń wait, tajà. I've not finished. wọ́n ní wà ní dúró ngò tí ì ṣe I must take this thing. mo gbọ́dọ̀ ra ilé You yìí. take that, Wàá mú èyí. then you know the paper they put on the bottle, they so make it very look nice, and you know it's not the paper you are going to eat, it's the thing inside. ìwé tí wọ́n sì fi wé ara ìgò yìí yóò dára yóò sì lẹ́wà tó jẹ́ pé yóò fà á mọ́ra ó sì mọ̀ pé kì í ṣe ìwé ara rẹ̀ ló fẹ́ jẹ ṣùgbọ́n nǹkan tó wà nínú rẹ̀ And ló fẹ́ because jẹ. of the colorful paper, nítorí bébà ara rẹ̀ tó sì fani mọ́ra. which is just the method of ó advertisement, jẹ́ ọ̀nà láti máa fi polongo lásán. we make unwise purchases. a ó bẹ̀rẹ̀ sí máa ra àwọn nǹkan níwọ̀ pẹ̀lú ìwà òmùgọ̀. Even the people that are not educated in psychology, àwọn èèyàn tí wọn kò tilẹ̀ mọ nǹkan kan nípa ìmọ̀ you go to the market, wọn ìwọ lọ sọ́jà. and as you are going bí along, ó ṣe ń lọ lọ́nà the woman selling gari obìnrin tó ń ta will gàrí taste it yóò tọ́ and say, this is wonderful. yóò ní gàrí olóyè. I've never seen this like before. àmì ò tí ì rí And lóye. then as you are going, madam, come now. madam wà. Your husband will eat this one, now what for you? ọkọ rẹ̀ bá jẹ eléyìí báyìí nǹkan ti dára fún ọ. That's not what you came to the market to buy. kì í ṣe nǹkan tó wá sọ́jà wàrà But yìí. because this woman can talk, ṣùgbọ́n nítorí pé obìnrin ilé sọ̀rọ̀. trained in ẹni experience, tí ó tẹ́ àti kọ́ nínú to get ìrírí money from your pocket, yóò gba owó you lápò say, rẹ̀. let me buy a little. wàá pé jẹ́ kí n ra díẹ̀. And then you buy. wàrà. Before you get to where you see what you really want, somebody else said, this has just come. kí o tó débi tó o fẹ́ lọ ra nǹkan gan nígbà tó o lọ ẹlòmíràn tó pè ó eléyìí ṣẹ̀ṣẹ̀ dé. And you know these young boys that are selling, clothes for children, clothes for adults, and clothes for everybody, they dangle it like this and tell you, Mama, you never got this one, you need this. àwọn ọ̀dọ́mọkùnrin wọ̀nyí tí wọ́n sì máa ń ta àwọn aṣọ ọmọdé lọ́jà yìí nígbà tó bá ń bọ̀ ní wọ́n á ti máa gbé sí ọ lójú pé màmá o rí báyìí o nílò rẹ̀. Now, because of that, without thinking and making your plan on spending, you just buy and buy and buy. Now, money has finished. nítorí èyí nítorí pé o kò ṣe ètò bí wàá ṣe ná owó rẹ wàá kàn bẹ̀ sí máa náwó ṣá kí o tó débi tó ń lọ owó ti tán. Number 13, why we suffer. èrèdí kẹtàlá tí a fi ń Well, we jìyà. have problems in spending money. èrèdí tí a fi ń ní wàhálà nípa owó níná. I call it saving and suffering. a pè é ní ìfipamọ́ àti ìjìyà. You put the money somewhere. wàá fi owó náà pamọ́ síbi kan. You like a bulging
overflowing bank account. wàá fẹ́ ìfowópamọ́ tó tóbi But gan. you are suffering, you are not spending the money. bọ́ọ̀ ń jìyà oko náà. The money is supposed to be spent. ó yẹ fún owó náà, ó yẹ fún ọ láti ná owó náà ní. Spent wisely and reasonably. náwó pẹ̀lú ọgbọ́n àti òye. Number 14. èrèdí kẹtàlá. Loving money more than your wife. fífẹ́ràn owó ju aya rẹ lọ. You marry your money, you divorce your wife. o fẹ́ owó rẹ, o kọ aya rẹ sílẹ̀. You keep your money to your bosom, near your heart, and then your wife can stay afar off. o fi èèkàn wa owó rẹ máa yà rẹ, ìyàwó rẹ ó sì lè jìnnà rere You sí ọ. carry your money on your shoulder, you never carry your children on the shoulder. wàá gbé owó rẹ sí èjìká rẹ, o kò ní gbé àwọn ọmọ rẹ. You watch your money, you protect your money, you never watch your wife and protect your wife. wàá máa kíyèsí owó rẹ, wàá máa bójútó owó rẹ, ṣùgbọ́n kò ní kíyèsí aya rẹ. Your money is becoming fat, your wife is becoming lean. owó rẹ ń tóbi sí í ṣe ni ìyàwó rẹ bẹ̀rẹ̀. That's why we have problems in money. èrèdí rẹ ní tí a fi ní wàhálà nínú owó. And in the marriage, if your money does not grow lean and your wife grow fat, you have a problem. nínú ìgbéyàwó rẹ bí owó rẹ kò bá bẹ̀rẹ̀ sí máa rù kí ìyàwó rẹ sì máa sanra wà ní wàhálà. If it's your children and your wife that is getting lean and then your money is getting fat, that's a tó problem. bá jẹ́ pé àwọn ọmọ rẹ àti ìyàwó rẹ ló bẹ̀rẹ̀ sí í rù tó owó rẹ sì ń tóbi wàhálà nìyí. That means you are overrating money above everything in life, above everybody in life. èyí ni pé o gbé owó pọ́n ju ẹnikẹ́ni ju ohunkóhun lọ nínú ayé. You are trusting your money more than you trust o God. ń gbẹ́kẹ̀lé owó rẹ ju bí o ṣe gbẹ́kẹ̀lé Reason Ọlọ́run lọ. number 15 why we have problems in money. èrèdí kẹẹ̀ẹ́dógún tí a fi ní wàhálà nípa owó. That is in managing money in the family. èyí ni nípa ṣíṣètò owó níná nínú ẹbí. Squandering money, foolish spending, kí èèyàn máa ba owó nínú jẹ́ ṣá. uncontrolled spending that has no plan. kí èèyàn kan sáà máa náwó láì jẹ́ pé ó kó ní ìjánu láì jẹ́ kó ṣètò Number rẹ̀. 16. èrèdí kẹrìndínlógún. Carnal, sinful spending on women outside, and the only woman inside has no money to spend. níná owó lórí àwọn àjèjì obìnrin níta, owó obìnrin gan tí o sì fẹ́ sílé o kò náwó lé lórí. That's why we have problems. èrèdí tí a fi ní wàhálà When you yìí. put all your money, you put it on children outside, women outside, things and people outside, and the people living with you, they have no food to eat. nígbà tó bá bẹ̀rẹ̀ sí ná owó rẹ lórí àwọn àjèjì ọmọ, àwọn àjèjì obìnrin, àwọn ènìyàn níta, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọmọ tó gbé sílé tó kó sílé àti ìyàwó rẹ kò ní owó, kò ní oúnjẹ láti Reason jẹ. number 17 why we have problems in spending money. èrèdí kẹtàdínlógún tá a fi ní wàhálà nípa owó níná. Operating habitually on the credit system, that is on borrowing. kí èèyàn kan sáà máa yá àwọn èèyàn lówó ṣá. So that every month when you get your money, pé ní gbogbo oṣù nígbà tó bá gba owó rẹ, you are paying out debt every time. gbèsè ló fi ń san You are ṣá. never free. ẹ ò ní òmìnira rárá. Now, number 18. ìkejìdínlógún. Unwise, independent spending. kí èèyàn sáà máa náwó lérí ara rẹ̀ lásán pẹ̀lú àìníròyìn. Independent, that means you never discuss it with your wife, with your husband. The money comes in without any discussion, any agreement. You are just spending. èyí ni pé láìsí pé o bá aya tàbí ọkọ rẹ sọ, ní kété tó owó náà tẹ̀ ọ́ lọ́wọ́ ló ti bẹ̀rẹ̀ sí ná. Number 19, failure to discuss finance with your partner. èrèdí kọkàndínlógún, kíkùnà láti sọ̀rọ̀ nípa ìnáwó pẹ̀lú ẹnìkejì. That's why we have problems in our spending money. ìdí rẹ̀ ní tí a fi ní wàhálà nípa owó níná The wọn. husband and the wife, they never talk about it. ọkọ àti aya wọn kì í fìgbà kan jókòó. They never sit down to say, this is the amount that has come in. How do we wọ́n spend? kì í fìgbà kan jókòó wípé iye tó ti wọlé nìyí, báwo ni kí a ṣe náà. Reason number 20, èrèdí ogún. failure to learn from your past mistakes in the wrong use and the wrong spending of money. kíkùnà láti kọ́ nípa àwọn ìrírí rẹ̀ àtijọ́ nípa bí o ṣe kùnà nínú owó níná. You see, life is a school. ìgbé ayé ènìyàn ó jẹ́ And our mistakes are supposed to teach us to become wiser for tomorrow. àwọn àṣìṣe wa àtijọ́ ń ṣe ló yẹ kó kọ́ wa láti jẹ́ kí a jẹ́ ọlọ́gbọ́n fún ọjọ́ Now, ọ̀la. I want to help you mo fẹ́ràn lọ́wọ́. to see whether you have a problem or not. láti rí bóyá o ní ìṣòro tàbí bẹ́ẹ̀ Do you kọ́. have Bible to write with you? o ní kálàmù láti kọ̀wé If you have Bible, can you raise it up and let me tó bá ní see? kálàmù náà sókè kó jẹ́ kí n rí i. This is a good class. kíláàsì tó dára ni. Now, in all the questions I'll be asking ní now, gbogbo àwọn ìbéèrè tí wọ́n máa béèrè nísinsìnyí. this is personal to you. eléyìí jẹ́ ti ara rẹ gan. Between you and your wife, láàrin ìwọ àti ìyàwó you rẹ. write yes or no. wàá kọ bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Now, I'm to help you to make you see how you have been spending money. kí n lè ràn ọ́ lọ́wọ́ láti lè rí bí ó ṣe ń ná owó ní. Now, when I read out question number 1, nígbà tí mo bá ka ìbéèrè you kìíní. think about your life, wàá ronú nípa you ìgbésí think ayé about rẹ. your wàá ronú family, nípa ẹbí you rẹ. think about your spending, wàá ronú nípa ìnáwó rẹ. then you write yes or no. wàá wá kọ bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ Number kọ́. 1, ìkíní. do I owe for small day-to-day expenditure like rice, like garri, like little things like omo, like soap? Do I owe money to the people who are selling on small day-to-day expenditure? ǹjẹ́ mò ń jẹ gbèsè mò ń jẹ àwọn tí ó ń ta àwọn ọjà kéékèèké ní gbèsè lójoojúmọ́, bóyá àwọn tó ń ta bíi gàrí tàbí omo tàbí tó ń ta ìpara tàbí àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ lójoojúmọ́. Don't let anybody spy what you are writing. má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó máa wo nǹkan tí ò ń kọ. Now, number 2, èkejì. do I have to borrow money to pay for
fixed expenses like my house rent, installmental paying, or paying back my debt, the things that are fixed, I know I have to spend money on. Do I have need to borrow money to pay for them? ǹjẹ́ mo máa ń yáwó láti ra láti san àwọn nǹkan kan tàbí láti ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé ó di dandan gbọ̀n fún mi láti ṣe fún àpẹẹrẹ bóyá fún ilé fún owó ilé sísan ni tàbí àwọn nǹkan mìíràn tó ṣe pàtàkì fún ọ láti ṣe. Yes or no? bẹ́ẹ̀ ni. Number 3, ẹ̀kẹta. am I unable to say how much I spend? That is how much money I need each month for my regular expenses? ǹjẹ́ mo lè sọ iye tí mo nílò lóṣooṣù fún owó tí mò ń ná? If somebody just asks me, bí ẹnìkan bá bi mí léèrè. how much do you spend every month? Do you really need every month to meet your normal expenses? Do I know it? ǹjẹ́ o mọ iye tí o nílò lóṣù kan láti tí o lè ná ṣúlẹ̀ oṣù kan? ǹjẹ́ mo mọ̀? Number 4, ẹ̀kẹrin. do I shuffle funds around? That is, I originally set a particular amount of money to buy this thing, and then in the middle of the month, I just changed my mind and I spend it on another thing. Do I shuffle funds around using cash originally set aside for other purposes? ǹjẹ́ mo máa ń tọwọ́ bọ àwọn owó tí mo ti fi kalẹ̀ tí mo ti yà sọ́tọ̀ fún àwọn nǹkan mìíràn lójú kó tó di pé oṣù parí wípé nǹkan kan wà tí mo ti fi owó kalẹ̀ fún ṣùgbọ́n nígbà tó yá mo kàn yí ọkàn mi padà mo á bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ owó yìí lójú mo tó lọ fi ṣe nǹkan mìíràn. Yes or no? bẹ́ẹ̀ ni tàbí. Number 5, ẹ̀karùn-ún. do I now borrow money to buy some items which in the past I could buy freely without borrowing money? ǹjẹ́ mo lọ yáwó nísinsìnyí láti lọ ra àwọn nǹkan kan tó jẹ́ pé tẹ́lẹ̀ rí láì jẹ́ pé mo lọ yáwó mo lè rà á fúnra mi? Yes or no? bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀. Number 6, ẹ̀kẹfà. am I taking new loan to pay old loan? ṣé mo lọ ń yá owó nílé iṣẹ́ mi owó tuntun kí n lè fi san àwọn owó tí mo ti jẹ sẹ́yìn? That is, I owe Peter money. èyí ni pé mo jẹ Pétérù lówó. And Peter is saying, bring money, bring money. Pétérù sì wí pé mo wá. I go to Paul to borrow money from Paul to pay the money I owe Peter. Do I do that? Yes or no? mo wá tún lọ ń bá Pọ́ọ̀lù láti lọ yá owó lọ́wọ́ rẹ̀ kí n lè san owó tí mo jẹ Pétérù. Number 7, èkeje. do I find it necessary to depend on extra income to make ends meet? ǹjẹ́ mo rí i pé ó ṣe pàtàkì fún mi láti wá ọ̀nà mìíràn tó owó yóò tún máa gbà wọlé láti lè bá àwọn ìní mi pàdé? Number 8, ẹ̀kẹjọ. have I been repeatedly unsuccessful in saving for the near future needs? ǹjẹ́ nígbà gbogbo ni mo ti máa ń kùnà nípa àti fowópamọ́ fún àwọn ìní ọjọ́ ọ̀la? That is, I need some furniture at home. èyí ni pé mo nílò àwọn àga ìjókòó I need a fan at mo home. nílò fáànù nílé. I need some other necessary things at home. mo nílò àwọn nǹkan mìíràn tó ṣe pàtàkì nílé. And I'm always saying, I will save for it, I will save for it, I will save for it, but it has never been possible for me. nígbà gbogbo ni mo sì wí pé màá fi owó pamọ́ fún kò sì tí ì ṣeé ṣe fún mi nígbà So have I been repeatedly unsuccessful in saving money for these future needs? ṣé mo ti ń kùnà nípa àti fowó pamọ́ fún àwọn àìní ọjọ́ ọ̀la wọn? Number 9, ẹ̀kẹsàn-án. have I and my wife been having frequent arguments based on money problems? ǹjẹ́ èmi pẹ̀lú ìyàwó mi ti máa ní èdè àìyedè lórí ọ̀rọ̀ owó nígbà gbogbo mi? Yes or no? bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀. Number 10, ẹ̀kẹwàá. do I have to engage in suspicious, dishonest business so as to be able to provide for myself and the family? ǹjẹ́ mo ní láti lọ lọ́wọ́ nínú iṣẹ́ tó jẹ́ pé ó lè mú kí àwọn ẹlòmíràn máa fura sí mi tí n bá lè pèsè fún ẹbí mi bí? Number 11, ìkọkànlá. does my list of things I've just got to have now keep on growing no matter how many of the items I buy? ǹjẹ́ àwọn àkọsílẹ̀ àwọn nǹkan tí mo nílò nísinsìnyí ǹjẹ́ ó lè mú kí àwọn kan máa dàgbà sí bí ó ti wù kí ó rí kí n máa ra àwọn kan náà? That is, every time I just tell myself, I need this, I need this, I need this, I need this. And no matter how many of those things I buy, the things I say I need, they keep on growing. If I need 10 things and I buy 3 out of them, I see that I need 12. Now, if I buy 5 again, I see that I need 13. Does my need of things I've just got to have, does that need keep growing no matter how many things I've bought? Yes or no? ǹjẹ́ àwọn nǹkan tí mo wí pé mo nílò ǹjẹ́ ó bẹ̀rẹ̀ sí ń dàgbà sí iye àwọn nǹkan yòówù kí n ní fún àpẹẹrẹ wípé bóyá mo nílò nǹkan 10 mo ra 3 nínú rẹ̀ bí mo ṣe ń ra 3 yìí mo tún rí i pé 12 ni mo tún nílò tí àwọn kan bẹ̀rẹ̀ sí ń dàgbà sí ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? Are you writing down the answers? ṣé ẹ̀ ń kọ ìdáhùn sílẹ̀? Personal answers? ìdáhùn tirẹ̀ gan. You're wonderful. ẹ jẹ́ àgbáyé. Number 12. èkejìlá. Do I find myself hesitant and unwilling to pay my tithe from my income or to give anybody in need any amount of money? Yes or no? ǹjẹ́ mo jẹ́ ẹni tó máa ń lọ́ra àti ẹni tó jẹ́ aláfara nípa àti san ìdámẹ́wàá mi tàbí láti ran ẹlòmíràn lọ́wọ́ láti bá ìní rẹ̀ pàdé bí bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? I've asked you 12 questions. mo ti bi í léèrè ìbéèrè 12. And some of the answers are yes and some are no. àwọn ìdáhùn nínú wọn sì jẹ́ ìmíràn nínú wọn jẹ́ bẹ́ẹ̀ ni àwọn mìíràn jẹ́ bẹ́ẹ̀ kọ́. Look at your paper, am I right? wo ìwé rẹ. Some answers are yes, some answers are no. àwọn ìdáhùn mìíràn jẹ́ bẹ́ẹ̀ ni àwọn mìíràn jẹ́ bẹ́ẹ̀ kọ́. Am I right? ṣé bẹ́ẹ̀ ni?
The ones for yes, look at it very well. They are more than the ones for no. eléyìí tó jẹ́ bẹ́ẹ̀ ni ó ju bẹ́ẹ̀ kọ́ lọ. Don't let anybody spy your paper. má ṣe jẹ́ kẹ́nikẹ́ni yọjú wo ìwé rẹ̀. Now, the answers for yes are more. Am I right? ìdáhùn fún bẹ́ẹ̀ ni ó pọ̀ jù. Okay. If the answers for yes are more, that means you have problem. bí ìdáhùn rẹ̀ tí bẹ́ẹ̀ ni bá jẹ́ bí bẹ́ẹ̀ ni tó bá pọ̀ nínú ìdáhùn rẹ̀ èyí ni pé o ní wàhálà. That means you do not know how to spend very well. èyí ni pé o kò mọ bí a ti náwó dáadáa. It's a test I've given you to make you know how people just spend. ó jẹ́ ìdánwò tí mo ti ṣe fún ọ láti jẹ́ kí o mọ̀ bí àwọn èèyàn ti náwó. And people do not know how to control their spending. àwọn ènìyàn wọn ò sì mọ bí wọ́n ṣe lè kó ìnáwó wọn níjàánu. And money makes them unhappy and sad instead of helping them in the family. owó sì ń bà wọ́n nínú jẹ́ ń dorí wọn kodò kàkà kí ó máa ràn wọ́n lọ́wọ́ nínú ẹbí You wọn. know, some people say if I have more money, all my problems are àwọn solved. mìíràn wí pé bí mo bá lè lówó sí gbogbo ìṣòro mi ni ó ti My tán. brother, my sister, remember when you were on level 04? arákùnrin arábìnrin mi rántí ìgbà tí o wà ní ìgbésẹ̀ kẹrin nínú. Money owó tó was wà. never sufficient. owó tó ń. They promoted you to level 06. wọ́n tún gbé ọ̀gá sí ìgbésẹ̀ kẹfà. Did it become sufficient? ǹjẹ́ ó tún. No. rárá. They promoted you to level 08. wọ́n tún gbé ọ ní ìṣísẹ̀ kẹjọ sí. Did it become sufficient? ǹjẹ́ ó tún tó. No, you go to level 09. wọ́n tún gbé ọ sókè ó tún dé Was ìgbésẹ̀ it sufficient? ǹjẹ́ ó tún tó. No. Listen to me. More money has a way of generating more spending. bí kí téèyàn bá ń lówó sí ó lọ́nà tí owó náà yóò tún pé máa gbà. When more money comes in, nígbà tí owó bá ń pọ̀ sí. there will be more things to buy. àwọn nǹkan láti rà sí yóò tún máa pọ̀. Am I right? ṣé bẹ́ẹ̀ ni. They are never sufficient. The money is never sufficient. owó náà kì í tó. And it is because we have no wisdom and understanding on how to control our spending. nítorí pé a kò ní ọgbọ́n àti òye nípa bí a ó ṣe kó ìnáwó wa ní ìjánu ni. After I told that section 1, faults and failure. ipa àkọ́kọ́ yìí àkòrí tí mo fún òun náà ní àwọn ẹ̀bi àti ìjákulẹ̀. Now you see we have our faults and our failures in spending money in the family. a ní ẹ̀bi àti ìkùnà wa nínú nínáwó nínú ẹbí wa. I'm going to number 2, which is faith for fun. mo ń lọ sí ipa kejì tí ṣe ìgbàgbọ́ fún ìmówó wọlé. Now you see, to be able to have money to spend, we need to believe God láti lè lówó láti ná nínú ẹbí wa a ní láti lè gba ọlọ́run gbọ́. that God will supply. wípé ọlọ́run yóò pèsè. And in Proverbs chapter 10, nínú ìwé òwe orí kẹwàá. Proverbs chapter 10, òwe orí kẹwàá. reading from verse 4. láti ẹsẹ̀ ìkẹrin. He becometh poor that dealeth with a slack hand, but the hand of the diligent maketh rich. ẹni tí ó bá dẹ ọwọ́ á di tálákà ṣùgbọ́n ọwọ́ àwọn alápọn ní mú ọlá wá. That's how to get rich. bí a ṣe lọ́rọ̀ nìyí. To become diligent in your work, láti jẹ́ alápọn lẹ́nu iṣẹ́ rẹ. faithful in service, láti jẹ́ olóòótọ́ nínú iṣẹ́ rẹ. fervent in the place of your láti work. jẹ́ ẹni tó jáwábá níbi iṣẹ́ rẹ. But if you are lazy and indolent and unwilling to work, of course you will not be able to have. ṣùgbọ́n bí o bá yàn ọ̀lẹ àti ọ́ni tó ọwọ́ rẹ̀ ń dilẹ̀ wá rí wípé o kò nílé ní nǹkan In kan. verse 5, ẹsẹ̀ ìkarùn-ún. he that gathereth in summer is a wise son, but he that sleepeth in harvest is a son that causeth shame. ẹni tí ó bá kójọ ní ìgbà ẹ̀rùn lé ọlọ́gbọ́n ọmọ ṣùgbọ́n ẹni tó bá ń sùn ní ìgbà ẹ̀rùn lè ọmọ tí dójú sí. Blessings are upon the head of the just, ìbùkún wà lé orí olódodo. but violence covereth the mouth of the wicked. ṣùgbọ́n ìwà agbára ni yóò bá ẹnu èèyàn búburú. In chapter 12, verse 14, ẹsẹ̀ chapter 12, verse orí 14, kejìlá ẹsẹ̀ kẹrìnlá. a man shall be satisfied with good by the fruit of his mouth, but the recompense of a man's hand shall be rendered unto him. 12:14. orí kejìlá ẹsẹ̀ kẹrìnlá. nípa èrè ẹnu ènìyàn lè a ó fi ohun rere tẹ́ ẹ lọ́rùn èrè iṣẹ́ ọwọ́ ènìyàn lè a ó sì san fún un. In chapter 13 of Proverbs, verse 11, orí kẹtàlá ẹsẹ̀ kọkànlá. wealth gotten by vanity shall be diminished, but he that gathereth by labor shall increase. ọrọ̀ tí a fi ìwà asán ní yóò fà sẹ́yìn ṣùgbọ́n ẹni tó fi iṣẹ́ ọwọ́ kó jọ ni yóò máa pọ̀ sí i. 2 Thessalonians chapter 3, tẹsalóníkà kejì orí kẹta from verse 6. láti ẹsẹ̀ ìkẹfà. Now we command you, brethren, in the name of our Lord Jesus Christ, that ye withdraw yourselves from every brother that walketh disorderly, not after the tradition which he received of us. àwa sì pàṣẹ fún yín ará lé orúkọ jésù kristi olúwa wa kí ẹ̀yin kí ó yẹra kúrò lọ́dọ̀ olúkúlùkù arákùnrin tí ń rìn ségesège tí kìí ṣe gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n ti gbà lọ́wọ́ wa. Verse 10. ẹsẹ̀ ìkẹwàá. For even when we were with you, this we commanded you, that if any would not work, neither should he eat. nítorí nígbà tí àwa tilẹ̀ wà pẹ̀lú yín èyí lè àwa pa láṣẹ fún yín pé bí ẹnikẹ́ni kò bá fẹ́ ṣiṣẹ́ kí ó má ṣe jẹun. You see, you ought to find work ó yẹ fún ọ láti wáṣẹ́ and sí. have good labor
kí o sì ṣe làálàá tó Don't be in a dára. type of dubious, dishonest business. Má ṣe wà nínú iṣẹ́ tí yóò máa mú kí àwọn èèyàn fúnra sí ọ. And then by the work you do, God will provide for you. Nípa iṣẹ́ tí ò ń ṣe Ọlọ́run yóò pèsè fún There are ọ. many types of work you can do. Oríṣiríṣi iṣẹ́ ló wà tí o lè ṣe. Now you ought to find out with your friends or from your friends and discuss together. Ó yẹ fún ọ láti wádìí lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ kí ẹ jọ sọ̀rọ̀. That's why we're in a fellowship. Ìdí rẹ̀ ní tí a fi wà ní ìdàpọ̀. If you have a problem on getting job, be free and discuss with, brothers and sisters who are here with Tí o us. bá ní wàhálà nípa àtiríṣẹ́ ṣe, ìwọ tí ọkàn ká kí o sì béèrè lọ́wọ́ àwọn arákùnrin àti arábìnrin Our tó wà brothers and sisters here are wonderful. àwọn arákùnrin àti arábìnrin wa níhìn wọ́n jẹ́ There are àgbà. times they know that there are vacancies in their places of work. They come to tell the ministry. We announce it and many people have got jobs that way. Ìgbà mìíràn wà tó jẹ́ pé wọ́n á rí i pé àyè iṣẹ́ sí sílẹ̀ ní ibi iṣẹ́ wọn wá sì wá sọ fún iṣẹ́ ìránṣẹ́ ní ìhà òfin lọ nípasẹ̀ báyọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti rí Now, iṣẹ́. apart from getting money through the labor of your hand, Yàtọ̀ sí rírí owó nípa làálàá ọwọ́ God rẹ̀. also provides in various ways. Ọlọ́run ti máa ń pèsè ní oríṣiríṣi In ọ̀nà. Philippians chapter 4 verse 19, Nínú ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kọkàndínlógún. but God shall supply all your need according to his riches, not your riches, his riches in glory by Christ Jesus. Ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ kì í ṣe ọ̀rọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. In James chapter 4 verse 2, Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ ìkejì. God provides for those who will pray and pray in faith. Ọlọ́run pèsè fún àwọn tí yóò gbàdúrà tí wọ́n sì gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́. In James 4:2, ye lost and have not, ye kill and desire to have and cannot obtain, ye fight and war, yet ye have not, because ye ask not. Ẹ̀yin ń fẹ́ ẹ kò sì ní, ẹ̀yin ń pa ẹ sì ń ṣe ìlara ẹ kò sì lè ní, ẹ̀yin ń jà ẹ̀yin sì ń jagun ẹ kò ní nítorí tí ẹ̀yin kò béèrè. If you depend upon God, God will make you to have sufficient for you to spend and for your family to spend. Bí o bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, Ọlọ́run yóò mú kí o ní ànító àti àníṣẹ́kù fún ẹbí rẹ àti fún ìrẹ láti ní. We are told in chapter 8 of Deuteronomy, A sọ fún wa nínú ìwé Deuteronomy orí kẹjọ. Deuteronomy chapter 8 verses 17 and 18. Deuteronomy orí kẹjọ ẹsẹ̀ ìkẹtàdínlógún àti ìkejì. And thou say in thine heart, my power and the might of mine hand has gotten me this well. Ìwà sì wílé ọkàn rẹ pé agbára mi àti ipá ọwọ́ mi ló fún mi lé ọ̀rọ̀ yìí. But thou shalt remember. Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí. But thou shalt remember. Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí. But thou shalt Ṣùgbọ́n kí remember ìwọ kí ó rántí. the Lord thy God. Olúwa Ọlọ́run For rẹ. it is he that giveth thee power to get well, Nítorí pé òun lé ó fún ọ lé agbára láti lé ọrọ̀. that he may establish his covenant that is way unto thy fathers, as it is this day. Kí òun kí ó lè fi ìdí májẹ̀mú rẹ̀ tí ó búra fún àwọn bàbá rẹ̀ kalẹ̀ bí ó ti rí ní òní yìí. God has promised that he will provide for us. Ọlọ́run ti ṣèlérí pé òun yóò pèsè fún wa. And in Ecclesiastes chapter 5, Nínú ìwé oníwàásù orí karùn-ún verse 19. ẹsẹ̀ ìkọkàndínlógún. Ecclesiastes 5:19. Oníwàásù orí karùn-ún ẹsẹ̀ ìkọkàndínlógún. Every man also to whom God has given riches and wealth, and has given him power to eat thereof, and to take his portion, and to rejoice in his labor, this is the gift of God. Bí Ọlọ́run bá fi ọrọ̀ fún ẹnikẹ́ni tí ó sì fún un lé agbára àti jẹ nínú rẹ̀ àti láti mú ìpín rẹ̀ àti láti yọ nínú làálàá rẹ̀, èyí pẹ̀lú ẹ̀bùn Ọlọ́run ni. So God has the power, the knowledge, the provision to give us the supply to our needs. Nítorí náà Ọlọ́run ní ipá àti agbára àti òye láti lè fún wa ní àwọn àìní wa. Now that you have money does not mean your family will be happy. Wípé olówó ní kò túmọ̀ sí pé inú ẹbí rẹ̀ If you don't know how to spend that money, tí o kò bá mọ bí wàá ti ná owó náà. that you have money does not mean that your children will be cared Pé for. olówó yìí kò túmọ̀ sí pé àwọn ọmọ rẹ̀ yóò ní If you ìtọ́jú. don't know how to spend that money on the family and on the Bí o children, kò bá mọ bí a ti ná owó yìí lé orí àwọn ẹbí àti àwọn ọmọ rẹ̀. I'm concluding with steps to financial freedom. Mò ń parí rẹ̀ pẹ̀lú àwọn ìgbésẹ̀ sínú òmìnira ìnáwó. You want to be free from the anxiety and the worry and the problems that money brings in the family. Ó ń fẹ́ bọ́ lọ́wọ́ àwọn gbogbo làálàá àti àìkú ìfọkànbalẹ̀ tí owó máa mú wá sínú You ẹbí. want to understand how you can spend in a wise way. Ó fẹ́ lóye bí wàá ti náwó pẹ̀lú ọgbọ́n. In a way that the money is not a problem to you, but a blessing, a privilege for you to have. Lọ́nà tó jẹ́ pé owó yìí kò ní jẹ́ wàhálà tàbí ìyọnu fún ọ, ṣùgbọ́n yóò jẹ́ àǹfààní fún ọ wípé olówó náà. Now keep your attention clear. Ìwọ jẹ́ kí òye rẹ̀ And focus on me here because I'm giving you 4 points
on how to have financial freedom. kí o sì máa wò mí nìyí nítorí pé mò ń fún ọ ní àwọn kókó mẹ́rin bí wàá ṣe ní òmìnira ìnáwó. How your money will be your servant and not your master. bí owó rẹ yóò ṣe jẹ́ ẹrú fún ọ tí kò ní jẹ́ ọ̀gá rẹ. How you will use your money but your money will not use you. bí wàá ṣe lo owó rẹ tí owó rẹ kò sì nílò ọ. How your money will make you fat and as the money is growing lean, not how you will be lean and your money will be growing fat. bí owó rẹ yóò ṣe máa rù ṣùgbọ́n tí wàá máa sanra kì í ṣe pé owó rẹ yóò máa sanra tí wàá sì How máa you rù. will not come under the curse because of the load of money, but you'll come under the blessing of bí God. o kò ṣe ní wá sí abẹ́ ègún nítorí ẹrù wúwo owó ṣùgbọ́n tó jẹ́ pé wàá wá sí abẹ́ ìbùkún Ọlọ́run. Now that you've got the money by working, nísinsìnyí tí o ti rí owó náà nípa iṣẹ́ you ṣíṣe receive the salary at the end of the month, wàá gba owó náà ní ìparí oṣù. or you receive your pay because you are trading and now you are getting money. tàbí òun gba owó nítorí pé òwò ló ń ṣe. Now, for those of us who have not married yet, all these things are very useful to you. fún àwọn tí a kò tí ì ṣègbéyàwó àwọn nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì fún ó wúlò But fún I'm wa. now talking particularly to those who are married. ṣùgbọ́n mò ń bá àwọn tó ti ṣègbéyàwó sọ̀rọ̀ ní pàtó. Step number 1. ìgbésẹ̀ kìíní. Settle your financial differences between the husband and the wife. yanjú ìyàtọ̀ tó wà láàrin ètò ìnáwó yín èyí ni láàrin ọkọ àti aya. Because financial differences is one of the biggest causes of disharmony and problem in marriage. ìyàtọ̀ nípa ìnáwó jẹ́ nǹkan tí ó máa ń fa wàhálà àti làásìgbò ńlá nínú So, ìgbéyàwó. step number 1, sit down to discuss financial matters together. nítorí náà ìgbésẹ̀ àkọ́kọ́ ẹ jọ jókòó papọ̀ kí ẹ sì sọ̀rọ̀ nípa ètò ìnáwó. Poor communication leads to financial foolishness. àìkò mọ bí a ti jọ ń bára ẹni sọ̀rọ̀ ó máa ń mú kí èèyàn náwó bí ó ṣe rí. When you sit down to talk about money, about spending, what are you going to say? nígbà tí ẹ bá jọ jókòó láti sọ̀rọ̀ nípa ìnáwó kí ni nǹkan tí ẹ ó sọ. Talk about your priorities for spending. sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ó ṣe kókó nípa ìnáwó yín. Talk about the necessity to save a little of what comes in. sọ̀rọ̀ nípa pàtàkì àti fi ìwọ̀nba díẹ̀ pamọ́ nínú ohun tó wọlé. Pinpoint any area you have recently spent foolishly. ìwọ mọ àwọn ọ̀nà tí o ti ná owó ní ọ̀nà tí kò yẹ. Agree on some rules in the family whereby you'll be spending for better family budget. ẹ fi òǹṣọ̀kan nípa àwọn òfin kan tí a ó gbé kalẹ̀ nínú ẹbí náà kí ẹ bá lè máa náwó lórí ẹbí bí ó ti tọ́. If since you have married you have never done that, you should do that today. tó bá jẹ́ pé láti ìgbà tí ẹ ti ṣègbéyàwó kò tí ì ṣe eléyìí ṣe lónìí. If you never talk about money, that's why the problem is there. bí ẹ kò bá ti sọ̀rọ̀ nípa owó èrèdí rẹ̀ ní sí wàhálà ìsìn If most of you have never sat down to discuss your priorities, your experiences, your foolishness, your mistakes, and your ways of spending money, there will be mistakes more that will come into the bí family. ẹ kò bá ti jókòó láti sọ̀rọ̀ nípa àwọn àṣìṣe yín àtẹ̀yìnwá àwọn ìkùnà yín àti àwọn àṣeyọrí yín àti gbogbo bí ẹ ṣe náwó tẹ́lẹ̀ wàhálà yóò tó wà nínú ìgbéyàwó náà. If there is no money, sit down and talk about it. bí kò bá sí owó ẹ jókòó kí ẹ sọ. If there is little money, be frank, be open, sit down and talk about it in the bí family. owó díẹ̀ bá wà ẹjọ́ jókòó kí ẹ sì fọkàn hàn ara yín kí ẹjọ́ sọ nínú ẹbí náà. If there are needs to be spent upon, sit down together and talk about bí it. àìní bá ń bẹ nínú ẹbí náà láti náwó lé lórí ẹjọ́ jókòó kí ẹ sì sọ. Number 2, èkejì. educate yourself about money management. ìwọ kọ́ ara rẹ nípa ètò ìṣúná owó. Study the principles of spending money. ìwọ kọ́ nípa ìlànà bí a ti náwó. You say, where can I study that? níbo ni màá ti kọ́ eléyìí. The book of Proverbs ìwé òwe. talks about money so ó much. sọ̀rọ̀ nípa owó You lọ́pọ̀lọpọ̀. say, where else can I study about that? níbo ni mo tún ti lè kọ́ eléyìí. The parables of Jesus Christ. àwọn òwe Jésù You Kristi. see, two sorts of the parables of Jesus Christ talk about money. àwọn òwe Jésù Kristi méjì ó sọ̀rọ̀ nípa owó. Where else can I study that? níbo ni mo tún ti lè kọ́ Because in eléyìí. the Old Testament there is mention about, family living together, spending together, rejoicing together, agreeing together, and, learning together. Many, many things you can learn. nínú májẹ̀mú lálẹ́ ni níbi tí wàá ti rí àwọn ẹbí tí wọ́n jọ wà papọ̀ tí wọ́n jọ ń kẹ́kọ̀ọ́ papọ̀ tí wọ́n jọ ń sọ̀rọ̀ pọ̀ tí wọ́n jọ ń náwó papọ̀ tí wọ́n sì jọ ń gbèrò gbogbo papọ̀. Study the principles of spending money, about money management. ìwọ kọ́ nípa ìlànà ètò ìṣúná owó. Study on budgeting. ìwọ kọ́ nípa ètò ìṣúná Now, owó. budgeting means, before you ever spend the money, you sit down, you say, what do we actually need? ètò ìṣúná owó náà ní pé kéèyàn kan jókòó nígbà tí wọ́n ti lówó náà pé kí ni nǹkan tí a nílò gan-an. And then you see how to make the budget to meet, the financial demand on the family. wàá sì rí bí wàá ṣe gbé ètò ìṣúná owó náà kalẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí ó lè bá ní ẹbí rẹ Study about spending. ìwọ kọ́ nípa bí a ti náwó. Now, those of us who are working in offices, let me ask you. àwa tí à ń ṣiṣẹ́ ní ọ́fíìsì jẹ́ kí n bi yín Have you léèrè. ever studied about paying tax? ǹjẹ́ o ti kọ́ nípa sísan owó orí rí? Oh, you say that's the problem of the wọ́n ní government. wàhálà ìjọba nìyí.
No, it is your problem. rárá wàhálà rẹ Have ni. you ever filled any form on, paying your tax? ǹjẹ́ o ti fọwọ́ sí fọ́ọ̀mù kan rí nípa sísan owó orí rẹ? If you don't pay any form, the government will be taking the highest amount from bí o you. kò bá fọwọ́ sí fọ́ọ̀mù kankan rárá ìjọba yóò máa gba owó tó ga jùlọ Before lọ́wọ́ you rẹ. fill the form, talk to people who understand, who know how to fill that form. kí o tó fọwọ́ sí fọ́ọ̀mù yìí ìwọ bá àwọn tí ó mọ̀ nípa rẹ̀ sọ̀rọ̀ kí wọ́n bá ọ Sit down sọ̀rọ̀. together with your wife ìwọ bá aya rẹ̀ jókòó pọ̀. and study on budgeting, spending, taxes, and investments. tí ẹ sì jọ jókòó kí ẹ sọ̀rọ̀ nípa owó orí ètò ìṣúná owó àti àwọn kan tí ó máa náwó lé You know, you lórí. go to your friend wàá lọ bá ọ̀rẹ́ rẹ. and you see that your friend has a poultry at the back, of the wàá house. rí i pé ọ̀rẹ́ rẹ ní ilé adìyẹ lẹ́yìn ilé rẹ̀. Without ever discussing with your wife, you come back home and you say, well, I'm going to spend some money on raising up a poultry. láì jẹ́ pé ó bá aya rẹ̀ sọ wàá sọ wípé o fẹ́ ná owó kan lórí ilé adìyẹ. Before your wife knows what is happening, the carpenters have come, they have built the thing, you have gone to get chicken, and they're all there. tí ìyàwó rẹ̀ tó túmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn gbẹ́nàgbẹ́nà ti dé wọ́n ti bá ọkàn ilé adìyẹ o sì ti lọ ra àwọn And you bought 300, before the next week, 100 of them have died. ó ra 300 nínú wọn ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ kan 100 nínú rẹ̀. Then you call your wife and say, what's the problem? The thing you should have done before to discuss, you now want to ó discuss. wá pé ìyàwó rẹ̀ wá ní kí ló ń ṣẹlẹ̀ nǹkan tó ti yẹ kí o pè é kí o bá a sọ tẹ́lẹ̀ ló wá ṣẹ̀ṣẹ̀ Study together on saving, on credit, many things you can study about with your wife, with your husband. ẹjọ́ kẹ́kọ̀ọ́ papọ̀ nǹkan yóò tó bá lè kọ́ pẹ̀lú aya rẹ̀ yálà nípa ètò ìṣúná owó àti bí a ṣe náwó àti àwọn nǹkan mìíràn. Number 3, ẹ̀kẹta avoid debt like sickness. yẹra fún gbèsè bí àìsàn. What is debt? kí ni gbèsè? When the sum total of what you owe is more than the sum total of what you have, what you own, that is, you are in the red, you are in debt. èyí ni pé nígbà tí gbèsè rẹ tó bá pọ̀ ju iye tó ń wọlé fún ọ lọ èyí ni pé o wà nínú gbèsè How can we avoid debt? báwo ni a ṣe lè yẹra fún gbèsè? Already, if you are owing some amount of money, bí o bá ti ń jẹ àwọn ènìyàn ní iye owó sit down to plan how you will pay back. jókòó kí o ronú bí wàá ṣe san If padà. possible, talk to the person you are bí o owing. bá ṣe é ṣe bá ẹni tí o jẹ ní gbèsè. Tell him you will not be able to pay everything just at once, you'll be paying installmentally. sọ fún pé kò ní lè san gbogbo rẹ̀ lẹ́ẹ̀kan ṣùgbọ́n wàá máa san díẹ̀. If that is not possible, bí eléyìí kò bá ṣe é if ṣe. he says, I want everything all sọ together, pé gbogbo rẹ̀ ni mò ń fẹ́ lẹ́ẹ̀kan. tell him, my brother, my sister, or my uncle, I do not have all the money right sọ now. fún pé arákùnrin tàbí arábìnrin tàbí ẹ̀gbọ́n mi pé n kò ní gbogbo owó náà lọ́wọ́ nítorí. Look at the money that comes into you. wo owó tí ń wá tó ń wọlé fún ọ. If you are owing, let's say, 300 bí naira, o bá jẹ bóyá nǹkan bí 300 náírà ni. by self-control, by self-discipline, nípa ìkóra ẹni ní ìjánu. will I be able to pay 60 naira every month? ǹjẹ́ o lè máa san 60 náírà lóṣooṣù? And the man says, and you can do ó that. sì mọ̀ wípé o lè ṣe But the eléyìí. man says, I don't want 60 naira every month. Just give me all the 300. ṣùgbọ́n ọkùnrin wípé rárá n kò fẹ́ 60 náírà lóṣù ṣùgbọ́n gbogbo 300 náírà ni mò ń fẹ́. That will take you 5 months. eléyìí yóò gbà ọ́ You lóṣù. say, okay, give me chance. wà á pé kò burú fún mi láyè. First month, you put 60 naira aside. oṣù kìíní wà á fi 60 náírà You know, sẹ́gbẹ̀ẹ́. that is not your money. It's like you have paid it back. You'll never touch it. ó mọ̀ wípé eléyìí kì í ṣe owó rẹ̀ ó dàbí ẹni pé ó ti san padà ni. Second month, you add the 60 naira. oṣù kejì wà á fi 60 náírà yìí pẹ̀lú. Third month, add the 60 naira. oṣù kẹta 60 At the end náírà. of the 5 months, you'll have 300 naira to go and pay to that man. lẹ́yìn oṣù karùn-ún wà á rí 100 náírà láti lọ san padà fún ọkùnrin. Do you know what happens when you have paid all your debt? ǹjẹ́ o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó bá san gbogbo gbèsè The rẹ̀? heavy load on your head is lifted. ẹrù owó orí rẹ̀ yóò kúrò. The fear that comes to your heart when you see the man you are owing money, that fear goes away. ẹrù tó ń wà lọ́kàn rẹ̀ nígbà tó bá rí ọkùnrin yóò kúrò. The bondage that makes your house a prison yard for you, the bondage is taken away. ìdè tó sọ ilé rẹ̀ di ọgbà ẹ̀wọ̀n fún ọ yóò kúrò. ìdè yóò The kúrò. joy that has gone away from you because of the debt, that joy will come back. ayọ̀ tó ti kúrò lọ́kàn rẹ̀ nítorí gbèsè yóò padà wá. You'll be happy. inú rẹ̀ yóò You dùn. will be a free citizen of wà Nigeria. á jẹ́ ẹni tí yóò máa yan fàlàlà ní nàìjíríà. You will not say, who is that one coming? wà á ní o ní máa bèrè pé ta ló mọ̀ yẹn. Am I at home? ṣé ilé mo wà? Now, my children, do you think I'm at home now? ọmọ mi ṣé o lérò pé ilé mo wà yẹn? What will you tell that man when he comes? kí ni wàá sọ fún ọkùnrin nìkan? There will be no necessity of that when you have paid all your debt. gbogbo eléyìí kò ní wúlò mọ́ nígbà tó bá ti san gbogbo gbèsè And when rẹ̀. you see the person at the Bible study at the fellowship, nígbà tó bá sì rí ẹni ní ẹ̀kọ́ bíbélì and the usher said, brother, sit down tí here. àwọn adènà sì fi arákùnrin jókòó níyìn. On that row is that man. ní orí àga tó jókòó That you lọ́fẹ̀ẹ́. owe money. tí ó jẹ lówó. You take it, you say, I'm going to toilet for. wà á ní mo kọ́ fẹ́ lọ gbọ́n tẹ̀lé. Then you get to toilet. wà á tún délé. When you are coming from the toilet,
toilet, you go to the other side so you don't see that man. nígbà tó bá ti lé ìgbọ̀nsẹ̀ bọ̀ wá gba ọ̀nà mìíràn tó má bàa rí You see, ọ̀nà. after you have paid all your debt, there will be total freedom from your heart. lẹ́yìn tó bá san gbogbo gbèsè rẹ̀ ìtàn òmìnira yóò wà nínú ọkàn rẹ. Now agree on a family priority list and stick to it. ẹ fi òṣàkọ lórí àwọn nǹkan tó ṣe kókó nínú ẹbí ní kí ẹ sì dúró You see, lé. that means to sit down with your wife, pé wàá jókòó pẹ̀lú aya rẹ. with your Bible in your pẹ̀lú hand. kálàmù lọ́wọ́ Then rẹ. you ask your wife, Láti bí aya rẹ now my wife, this month should be a new month. ìyàwó mi ó yẹ kí oṣù jẹ́ oṣù. What do we need in this house for this kí ni month? nǹkan tí a nílò fún ilé yìí lóṣù yìí? Your wife says, such and such, ìyàwó rẹ ní nǹkan báyìí báyìí. such and such, eléyìí. such and such, Eléyìí. such and such. Eléyìí. Then you say, but have you forgotten this? wá ní àṣẹ òtún bàbá. Oh yes, we need that thing. bẹ́ẹ̀ ni a nílò And then yìí. you write a long list of what you need for this ẹ month. wá kọ nǹkan tó gùn gbọ́ọ̀rọ̀ nípa nǹkan tẹ́ ẹ nílò lóṣù. That's not the end. eléyìí ti You ṣòro. say, my wife now, which is number one, the most important, that if we don't have, we just can't do without. wípé ìyàwó mi nísinsìnyí nínú gbogbo nǹkan tí a ti kọ èwo ni ó jẹ́ ìkíní nínú rẹ̀ tó jẹ́ pé tí a kò bá tì ní kò ní. You are rearranging the list of what you have written down from the most important, the urgent, the one that is, just important, you just cannot do without, to the one that are less important. wàá bẹ̀rẹ̀ láti eléyìí tí ó ṣe pàtàkì jùlọ sínú eléyìí tí ó ṣe kánkán tí a ní láti rà àti eléyìí tó ṣe pàtàkì àti títí dé eléyìí tó jẹ́ pé òun ló rẹlẹ̀ jùlọ nínú You rẹ̀. must decide that before you ever go to the market. o gbọ́dọ̀ pinnu eléyìí kí o tó lọ sọ́jà. What happens to us is that we take our salary, nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ni pé à ń gbowó oṣù wa. and while we are taking our salary, kékeré tí a bá ti gbowó you oṣù have wa 300 naira in the a ní pocket, ọ̀ọ́dúnrún náírà lápò. and you say, I need some things. wàá sì pé mo nílò àwọn. You are not treating those things kò now. tí ì kọ àwọn nǹkan wọ̀nyí You sílẹ̀. go to Kingsway, wàá lọ sí you go to wàá lọ Chalaram, sí you go to the Chalaram, market, wàá lọ sọ́jà, you go to supermarket, wàá lọ sí and you are supermarket. going around like a big sì man. máa lọ káàkiri bí ẹni ńlá. And then all the people are saying, come, buy, come, buy, come, buy. gbogbo àwọn èèyàn ló sì ń pè ọ́ wá rà wá rà wá rà. Before you come back, 300 naira is tó gone. dé ọ̀ọ́dúnrún náírà ti di lọ́mọ ọlápò. And then it's after you have bought all those things, say, but I think I need this one, I didn't remember. nígbà tó bá ti ná owó sẹ́yìn wàá rí nǹkan tó fẹ́ wá ní mo nílò ilé nǹkan. I didn't buy this one. mi ò ra ilé yìí. Before you ever get out of the house, decide what you need before you go and kí o buy. tó jáde nílé ìwọ pinnu lórí àwọn nǹkan tí o nílò kí o tó lọ rà wọ́n. Don't ever go and visit a large shop with money in your pocket if you have not decided what to buy. bí o bá ti pinnu lórí àwọn nǹkan tí o bá ń fẹ́ rà ìwọ máa lọ sí ṣọ́ọ̀bù ńlá kan pẹ̀lú owó lápò rẹ. You cannot go to market and not see what to buy. o kò lè lọ sọ́jà láì rí nǹkan rà. Even when you don't need it, nígbà tí o bá tilẹ̀ nílò you rẹ̀ will buy the toy. wàá ra ìṣeré You ọmọdé. will buy ball. wàá ra You will bọ́ọ̀lù. buy sunshade. wàá ra gágà ojú. You will buy, you will buy chairs. wàá ra ṣẹ́ẹ̀tì. You will buy slippers. wàá ra bàtà You will pẹ́kẹ́lẹ́. forget that gari is important, but there's no gari in the market, you have gone. wàá gbàgbé pé o nílò gàrí ṣùgbọ́n gàrí wà lọ́jà ò ti náwó tán. That's why you mustn't just foolishly go to the market with all your money in your ìdí pocket. rẹ̀ ní tí èèyàn kò fi ní láti tí ó kò yẹ fún ènìyàn láti lọ sí ọjà pẹ̀lú Leave the owó money lápò rẹ̀. behind. ìwọ fowó náà pamọ́ sílé. And then decide on what you actually need. wá pinnu lórí ohun tó nílò gan-an. Now, how do we make budget? báwo ni a ti ń ṣe ètò ìṣúná. Now, this is the steps you need to take in making a budget. ìgbésẹ̀ tí à ń gbé ní nígbà tí a bá fẹ́ ṣe ètò The ìṣúná. money is in your hand now, you want to buy. owó náà wà lọ́wọ́ rẹ̀ ó fẹ́ rà. Number one, what do we have coming in each month? What is the monthly take-home pay that comes to the family? èkíní èèlò ló ń wọlé fún ẹbí yìí lóṣooṣù. Decide that. pinnu lórí Number èyí. two. èkejì What are the fixed expenses iye wo ni à ń ná lóṣooṣù on house rent, lórí eléré ilé installmental paying, àti àwọn nǹkan mìíràn or tí a ń food, sọ lórí oúnjẹ household spending, lórí àwọn ètò on the car nǹkan maintenance, lórí mọ́tò on ìtọ́jú transportation, lórí mọ́tò wíwọ̀ on the tithe, lórí on the ìdámẹ́wàá little amount you ought to save for the near future. lórí ìwọ̀nba díẹ̀ tó ní láti fi pamọ́ fún ọjọ́ ọ̀la. I'm going to give you some figures, therefore get ready to write. n ó fọ ní àwọn iye kan nítorí náà múra láti kọ sílẹ̀. After you have taken away your tithes and the tax has been removed, lẹ́yìn ìgbà tí o bá ti san ìdámẹ́wàá rẹ̀ tí a sì ti yọ owó orí. now you break the money that remains with you to 3 sections. owó tí ó bá kù sọ́wọ́ rẹ̀ wàá pín sí ipa mẹ́ta. 10%, that is 1 out of 10, should go for saving for emergency or whatever spending I may have unknowingly in the future. 10%. ìdámẹ́wàá nínú rẹ̀ yìí ni ìdá kan nínú mẹ́wàá ó ní láti jẹ́ eléyìí tí wàá fi pamọ́ fún àwọn nǹkan ìkùkù ní ọjọ́ ọ̀la. Then 20%, 2 out of 10, will go for the debt that you owe. ogún nínú ọgọ́rùn-ún rẹ̀ èyí ni méjì nínú mẹ́wàá yóò lọ fún àwọn gbèsè tí ó bá jẹ Because you tẹ́lẹ̀. see, if you don't plan about paying
paying the debt will be there all the time. nítorí pé bí o kò bá gbèrò nípa àti san gbèsè yìí yóò máa wà níbẹ̀ nígbà But if you are paying it little by little by wọ́n little, bí o bá ń san díẹ̀ eventually everything will go. lópin rẹ̀ gbogbo rẹ̀ yóò lọ. Then it is 70%, 7 out of 10 parts that will go for the regular living expenses. ìdá méje nínú mẹ́wàá tí ó kù òun náà ni yóò sì lọ fún gbogbo ìtọ́jú ara àti ìtọ́jú ilé It's tó kù. called the 10-20-70 system of spending. a pè ní ìkíní èkejì àti ìkeje bí a ti náwó. The financial counselors say that this is the best way of spending. àwọn agbaninímọ̀ràn nípa ètò ìṣúná owó wọn kọ́ ni pé ọ̀nà tó dára jùlọ láti After you have removed your tithes and you have paid your tax to the government, pé lẹ́yìn ìgbà tí o bá ti san ìdámẹ́wàá rẹ àti owó orí rẹ fún ìjọba. all that remains, you don't spend everything that remains. gbogbo nǹkan tó kù sí jẹ́ pé wà á ná 10% for savings, ìdámẹ́wàá fún ìfipamọ́. 20% for debt, ogún lọ́nà ọgọ́rùn-ún rẹ fún 70% for your normal regular living expenses. àádọ́rin lọ́nà láàrin ọgọ́rùn-ún rẹ̀ ó wà fún ìtọ́jú ara àti àwọn nǹkan tó kù. Now, what's left then for the variable expenses? kí ni nǹkan tó wá kù fún àwọn ìnáwó tó kù nígbà náà. When you take away your total monthly fixed expenses from the total monthly income, all that remains is for variable spending. Giving this man this and helping this other one, doing this little thing over there. nígbà tó bá ti san gbogbo àwọn ìdámẹ́wàá àti àwọn gbèsè rẹ̀ àti àwọn kan kéékèèké bẹ́ẹ̀ ilé tó wá kù ní kí n ra ilé ìlọ́wọ́ kí n ra sọ̀rọ̀ lọ́wọ́ kí n ṣe ilé fún tẹni kí n ṣe fún tọ̀wọ́. Now you must also sit down to discuss in budgeting how do we now reasonably and wisely spend what is available for the family. ẹ sì ní láti wá jókòó nísinsìnyí kí ẹ wá ronú pé báwo ni ẹ ó ṣe ná ilé ìtókù yìí nísinsìnyí lórí ẹbí yìí. Now you see, I'm very concerned about our families and how we spend money. mo ní ẹ̀dùn ọkàn tó ga lọ́pọ̀lọpọ̀ fún ẹbí wa nípa bí a ti Because it's not only for married people. nítorí pé kì í ṣe fún àwọn tó ti ṣe Many times our young brothers and young sisters have started a business and they have not been able to get on well. nígbà mìíràn àwọn ọ̀dọ́mọkùnrin tàbí ọ̀dọ́mọbìnrin wọ́n ti bẹ̀rẹ̀ òwò kan ṣíṣe tàbí iṣẹ́ kan fún iṣẹ́ àdáni kan They can sell, they can work, they can trade, they can have money, but because they don't know financial management, the businesses are crumbling all the time. ẹni wọ́n á dáwọ́lé ìwò yìí wọ́n á lè dáwọ́lé iṣẹ́ kan tàbí iṣẹ́ àdáni kan ṣùgbọ́n nítorí pé wọn kò mọ̀ nípa ètò ìṣúná owó iṣẹ́ náà kò ní mókè. Money is a tool owó jẹ́ ohun for the provision of our needs. ìpèsè àìní wa. Money is a tool owó jẹ́ ohun èlò. for sharing blessings with other people. fún àtìṣe alábàápín ìbùkún pẹ̀lú àwọn ẹlòmíràn. Money is a tool owó jẹ́ ohun èlò. to be able to provide satisfactorily for the needs of the family. láti lè pèsè fún àìní ẹbí lọ́nà tí yóò tẹ́ni lọ́rùn. Don't let it become your master. má ṣe jẹ́ kí ó di ọ̀gá rẹ. Have wisdom in ní spending, ọgbọ́n láti náwó. and then you'll be able to reach the goal of financial freedom in your life. nígbà náà wàá lè dé ibi ìlépa ètò ìṣúná owó fún Have you ìgbésí got ayé rẹ. anything today? ǹjẹ́ o ti rí nǹkan kan gbà Let's lónìí? rise up and ẹ pray. jẹ́ ká dìde dúró kí á gbàdúrà. Whatever we have learned, let us bring it to the Lord. ohunkóhun tí a bá ti kọ́ ẹ jẹ́ ká mú tọ olúwa Let's wá. tell the Lord we are sorry for the foolish spending of the ẹ past. jẹ́ ká sọ fún olúwa tí ó ṣe wá láàánú fún ìwà àmùgọ̀ tí a ti Now we want to be spending wisely nísinsìnyí a fẹ́ máa náwó in pẹ̀lú such a reasonable way to be profitable for the family. lọ́nà tí ó dára tí ó sì mú àṣeyọrí ṣe If you don't have money, talk to God about tí it. o kò bá lówó lọ́wọ́ bá ọlọ́run He'll sọ provide for yóò you. pèsè fún ọ. If you have, think and plan and study about how to tí spend. o bá lówó ìwọ ronú kí o sì kẹ́kọ̀ọ́ nípa bí wàá ṣe náwó.